àwọn tí ó ń wọ pléènì wọ̀nyí ọkọ̀ọ̀kan náà kàn fi ń wọ̀ torí wọ́n rí yàn tó pọ̀ ní o wọ́n lójú ẹni madame yóò sílé a lọ sí títí a lọ ra súyà a bẹ̀rẹ̀ sí mu gàrí a máa kéfù sínú bẹ̀ a máa mu gàrí ìyàwó ẹ̀ travel ó lọ báwọn ṣe nǹkan kò lè gbé wà kaná kò lè gbé láìsí kaná kò tí ẹ lè ṣe ṣú àtẹwà awájòkó dọ̀ngìrì dọ̀ngìrì bí ẹwà tó gbé ránjẹ́ náà tí mẹ́ni tó ní nǹkan tó fà á tí february òfin pé 31 yẹn ọjọ́ méjì yẹn ni olúwa joshua bẹ ọlọ́run pé jẹ́ kí oòrùn àti òṣùpá kún dúró ní agbede méjì abuja lónìí àwọn olùṣọ́ àgùntàn mi ò lè bọ́jọ́ lójú àwọn ọmọ ọjọ́ nǹkan tó ń dè sábẹ́ kò dẹrùn wọ́n dé ti accident wọ́n dé ti kí fáànì má jà wọ́n dé ti káwọn ọmọ ọjọ́ lè má wá ẹ jọ nígbà tó lúwa òṣokùn mọ́ ẹ látọ̀run tó bẹ̀rẹ̀ sí kó gbàdí tó lúwọ́n ó fẹ́ lọ jà ní kára ni ọ̀kọ̀tọ̀ ní tádìyẹ ọ̀tọ̀ ní tewúrẹ́ ọ̀tọ̀ ní tèmàlú ìwọ ọkàn iná bọ ṣé kọ̀lìntì ni ẹ ṣé kọ̀lìntì àti barista ni ẹ wọ́n ṣe bọ́ fún barista títí tó fúnra ẹ̀ wúkú ni. Jonah 1:1-5, Jonah 1:1-7, Jonah 3:6-13, then Jonah 4:1-5. Ẹni tó ń da gàrí tí ò fowó le olùṣọ́ àgùntàn ni o ẹni tó tún gbé iṣu wá láti Ondo state tí ò fowó le púpọ̀ táwọn èèyàn rà tó tún dúpẹ́ madame iṣu yìí pọ̀ ẹ ṣe ó dẹ̀ máa kólé tó bù yẹ kó mọ lọ kò lè ṣe
Hallelujah. Yeah. Then at the end, he don't arise. Oh, yeah, I'm ready. One last good, don't go ahead and do this. And she, she wants to go to the church. Then what do I do? What do not do? What do I Ajanaku and Gbadé Gezi ministry? Ministry, la matu dollars. The church is in faith. Hallelujah. Hallelujah. Second Timothy 1. Yes. Shuba. Enikemo. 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 Ibi na ba de wa ni bi kofi won tun ta si be ke so da me wa nu je de je. Hallelujah. Hallelujah. Iba ta le jade ni February March mo yen. Che awon Pentecostal o te si. Be ye ka ka number si. Ke so wo jo ko si le ke te se si won. Owo iwa la ye yin pe te se mi. E se ni e si wa. Awa la wa de mi. Jerry, Tabanica, my brother,
ma gboro si joba lenu nigba te gbo ni tate darun le ah hallelujah like ma ba ki o mo Hallelujah. Don't fear to fall. Some of the falling is for promotion. Some of the falling is for what? Is for promotion. But if you don't sit down to read Victoria's very well, you won't be able to get it right. Job fell due to long argument between God and devil. Long argument. But what the Lord said about Job came to reality. He said he will not curse me. He will not what? He will not curse me. I am only what you have walk on me. Team come back, everyone let go sick. Only alone you, alone, alone. Alone. You by your alone. My mother, that my lost silly one, and my own only body. My good to a little very contomoy. Melo, no very contomoy. Neighbor, don't pass it, don't be my major. Neighbor, I want no one. Only nigba ti ko mi paniki lori sanwo nigba ti ku paniki kini lori sanwo oni a iku ti ku a aye ti te abu a ajumo bi se be o ro o sori o hallelujah yeah sorry sorry da nigba ti fun to atun lo nko I'm sorry. I'm sorry. One key, he gets a dino and kaba, my lolly. I don't know, kaba, get that. I'm on the Dora. I'm on the Dora, my lolly. Hallelujah. She won't mind what was with that. What I bet was with not telling. Kid was only less at the Goya. And this was another day when we are tenants. Where I walk by, you say, Tia, Barry, you want the 20th October in it. Then, but that today, departure. Leave only in the Rafa Wansley, departure. Hallelujah. She won't tell you about him, but was there? We are money, as an auntie. Yeah, I'm getting up with that, auntie. I feel like people are baggage. Fitinatia, we kill everyone. Oh, okay, give it to my man. Hallelujah. Yes. He was you from Papa in your way. And the only Shubunai, the Demobi. Shay, only Shubunai, the Demobi. I did the only father came out to you, madam. Shay, when you other father, you saw it, father, say it, Pendalila. Hallelujah. Nigeria, Tiabani for us, Wawa, Wajale Bano, Daniel, Abbasador, Oloche 2 times, Donald Venture 2 times. Don't you see? Oh, go over back, one who kill you, one who sorry, one love. What is it? Why you are mother? Why do you? Oh, I'm and I'm anyhow, Abbasador, Oche soldier, president. What do you say, civilian president? Baba Omoko, Eru Ayeni, Eri Nile, Gata Gata Lalofo. Ile Melo, let you back on that, Tika. Nigba Tima Watik, me wo Corona for a bathroom job. Only ki Corona Baba go about in Nigeria, go about. She money back, only check, tell a lot, it don't bam. Don't get dollar. Only they can use my facility. They can use my facility. And when they want to live from you can open the call of it, don't matter, you don't need it. Hallelujah. These are people who we should reference. They tell me for today, don't fear fall. People run to America because they don't want to fall. People run to Britain because they don't want to fall.
People run from Nigeria to Bahamas. People go from here to Saudi Arabia. Láti lọ ṣọ́mọ ọ̀dọ̀. In order to feed the stomach. Nígbà tó dán wọ́n dẹ̀ pa, wọ́n ju sókò àgbàdo. Kí ló wá lọ síbẹ̀? Kó má bàa ṣubú. Dẹ́nìbo la ti rìn ìdáná àfẹ́ ṣubú. Àwa náà dá. Ó ní eruku fún eruku. Iyẹ̀pẹ̀ fún iyẹ̀pẹ̀. Ó ní ọjọ́ kan ó ti mú ṣe. Ó ní àwọn ọ̀nà odò já, àwọn ọkọ̀rin ògo. Ó ní àwọn ọ̀fà yé sílẹ̀ lọ́jọ́ kan. Lọ́jọ́ ológo, àwọn ọ̀nà odò já, àwọn ọkọ̀rin ògo. Méètì wa kan kú láyé ọjọ́ èèyàn ṣúdélé táyò. Wọ́n wá ní wọn nílé àwọn gbogbo méètì wa wà class 3. Wọ́n ní ká wà lọ, wọ́n ní ká lọ wẹ òkú ẹ̀. Àwọn èèyàn sá sẹ́yìn, wọ́n sá sẹ́yìn. Mo fúnra mi lọ báṣọ ẹ̀ mọ wẹ̀ mo ṣe gbogbo ẹ̀ mọ kó padà fún. Wọ́n ní ṣé mo ti sìnkú rí ni mo dá. Ṣebí àjọ ń gbẹ pàtàjọ ń jẹ bọ́ǹsì lábẹ́ kí bẹ́ẹ̀ ni. Ẹ má jẹ́ ká mọ̀ kúrò ká máa ṣe pàtà ní ṣe lọ. So pàtà àṣìṣe nìyẹn wọ́n ní káwa méètì ẹ̀ ká lọ sí. Àbẹ̀ sí gbẹ́lẹ̀ àti gbogbo ẹ̀. Aṣáṣe gbogbo àwọn dá. Ó ti láyà jù. Ó ti láyà jù rẹ̀. Ṣé bẹ́ẹ̀ni ṣe wákàtí tó tún máa tún ṣẹlẹ̀ lẹ́yìn àti ìmọ̀. Nígbà tá a ti tún ta ń lọ léwó fún wa lówó aláàfẹ́. Nígbà tá a dín rọ́ndà bàtò kìtì pupa. Àwọn tó kó gàrí tó ń lọ sọ́jà. Mọ́tò wọn rún mọ́ rọ́ndà bàtò àwọn méjì ọ̀nà tẹ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́lẹ̀. Àwọn wá pè mí ní wọ́n á pè mí mo ní ọ̀dà tíkà. Ṣé máa ń lè wá pé àwọn ilé mo ní tọ́ba fẹ́ fún mi lówó bàbá ọkọ. Ṣùgbọ́n náà bá fún mi lówó onílé ṣetán fẹ́. Ìyẹn jẹ́ méètì wa ló jẹ́ kí n ṣe náà fẹ́ bẹ́ẹ̀. Hallelujah. Tó bá rẹ̀ lómi sí fún wa tọkọ ẹ ti wọ́n ṣe lẹ̀ pọ̀ tó. Tó ń lẹ̀ mọ́ra tó. Tọkọ bá dẹnu lẹ̀ tó da wọ́ọ̀lẹ̀. Tó fa lálá. Tó fa débi àyà. Tó lanu yẹ kọjá bí tán ti ń kíìs. A ní kẹ́kẹ́ ká lọ pa àwọn kú wá kán wá gbé. Ibo àti ẹ̀ ti lè dájú àti lọ́wọ́. O ní ẹrù jẹ́jẹ́ ẹrù jẹ́jẹ́ o ẹrù jẹ́jẹ́. Àbí báwo lọ jẹ́ pàṣà. Bàbá àrà. Ẹrù jẹ́jẹ́ ẹrù jẹ́jẹ́ ẹrù. Bàbá mi parí ẹ̀. Bàbá àrà ló kọ́. O ní ẹrù jẹ́jẹ́ ẹrù jẹ́jẹ́. Ó kọ́ ní Kẹ́sẹ̀d tó ṣe lẹ́yìn fọ́tìmàdì ẹ̀. Ó fi ṣe láìf. Hallelujah. Nítorí pé ó ní wọ́n ṣe kórè. Wọ́n rú ẹbọ. Wọ́n ṣe wọ́n kẹ́bọ̀ jẹ. Ó ní ẹbọ tẹrú títí kí ni ó ti dẹrù jẹjẹ. Hallelujah. It is just very simple. Don't fear fall. Use every day as if it's your last day. Use every day as if what? It's your last day. Let's go back to the book of Galatians 5. Galatians 5 from verse 19. Then when you go back to the book of Galatians 6 from verse 10. No, 6 to 10. Now the works of the flesh are manifest. Which are these? Yes. Adultery, fornication, uncleanness. These are the official one that can plumb you. All the one they mentioned, that one is enough for you. Lúrikọ tó ń kà lọ́wọ́ 21 yìí ẹyọ kan ti tó. Ó dàbí ọrin tó fún ìyàwó níyàwó ìyàwó lánàdù lóyún. Òun gbé nọmba 4 nílé ìrìn ti yàrá méjì. Wọ́n ní tí ìyàwó lánàdù yẹn bá dẹ̀ máa bímọ òun máa pèsò ní. Ṣé àìsí sà? Mo kó bàtà lé ọ̀wá wọn máa pa. Hallelujah. It's just very simple. Ẹ jùlọ, don't fear for. There is only God who can make you stand firm. Believe in Him. He is the author and the finisher of our faith. He was the one that wrote everything about you. He knows you in and out. What you need is just to be submissive. Be plain. Be honest. Then be ready to love everybody. Love your neighbor as yourself. Don't be dodgy and don't cut corners. You'll be okay. You don't need to travel to abroad to be alright. At all. You don't need it. Even owo ticket yẹn baba ti sin owo o ti sin ẹlẹdẹ. Owo to fira ticket lọ sí America yẹn o ti sin ọya. Owo to fira ticket lọ sí Japan o ti tó dákú ọ̀gẹ̀dẹ̀ ẹlẹ. Then o tún lè wọ plane kó má tó dán. Nígbà tí plane bá ṣe jìgì jìgì jẹgẹ jẹgẹ kí la fi sábẹ̀. Ọdún ti sọ fún pé òun ò ní kúkú kankan bí kò ṣe yíyè ṣe nínú plane. Lo ti rí àṣẹ yìí. Hallelujah. Hallelujah. Ṣé o rí àwọn tí ó ń wọ pléènì wọ̀nyẹn ọkọ̀ọ̀kan náà kàn fi ń wọ̀ torí wọ́n ríyàn tó pọ̀ ní o wọ́n lójú.
to ba gbe youth leader ti yawo enzi ko ni ko sere lo around the world to ba wo ti jam ni ma fe koja lo si Beirut to bo lu ga no bi to ji to ba ko ti e ko ko mi gba to o mi dani se ma fe tele won tara tara hallelujah this is it don't fear fall. That was 4 years ago. Omo eje lowo njo gede. Bo se bu gede on for sorry sorry rise. O de je lo. O no de ta so fa won eyan. Then later lo so won pe ogede to mo yi gbe do bo le yi. E mu kuro la le gbe yan juru. Hallelujah. They go you after some 2 hours. Won ti gbagbera. Then wa ni o leja, ni street keji. Won ti yin bozo ke. Bo se ni ko sa jade. O kon te ogede. Ye kon yo lo si waju, opolo e kon dale. Se ko ri ku to pa. O ri. O ri. Sugbon ati nu da lati dide pe ko mu. O joga lori nkan ti o ye ko joga. O ni isu joba lori yan. Can you mind it over on the Tiko Dani Jini Toba Funi Lema Kama Maje Hallelujah Ofora e rogebe tokpa Ole oju ole okon ole ori Ole gbaya Hallelujah Elo mizi ti yawe oba si le Ile oma da bisare Atutu timu timu ni madam yi o si le a lo si titi a lo rasuya a be se mo gari a ma kefu sinu a ma kefu sinu nbe a ma mu gari a ma mu gari yawo e travel o lo ba won se nkan ko le gbe wa kana ko le gbe rice kana ko ti e le se ju atewa o a wa joko dongiri dongiri bi e wa to gbe ronje na ti me to ni se ri o ti bo si je mo te mi so ti o so pe yin la njo go ya o but oro yin fe sumo se ri voice call dama wo jojo aten lati verse 10 eru aya bayo then Joshua 11 from verse 1 from verse 10 to 16 then Joshua 5 from verse 10 to 16 Joshua 1 to 4 Deuteronomy 28 from verse 10 to 16 Deuteronomy 30 1 to 5 Deuteronomy 31 verse 21 Hallelujah. Oluwa si fun won niwaju Israeli. Aha. O si pa won ni ifaku pa ni Gibeoni. Aha. O si le pa won ni ona oke Beth Horoni. Aha. O si pa won de Awon oba yi joko jegejege. They were planning against Joshua. Eni Olorun. Won no fe gba lara territory e. Won fe gba lara ile ti e mo ti won. Hallelujah. Awon oba marun. Ṣùgbọ́n Olúwa ṣe kíni ó pa wọ́n ní ìpakúpa ó tún wá lọ lé wọn wọnú ikọ̀ kan bẹ́ẹ̀ká ló sísàlẹ̀. Ó sì ṣe bí wọ́n ṣe sá níwájú Israẹli. Wọ́n dé dẹ̀rẹ́dẹ̀rẹ́ bẹ ti Horoni. Olúwa rọ yìnyín ńlá sí wọn láti ọ̀run wá títí dé Aseka. Wọ́n sì kú. Àwọn tó ti pa yìnyín kú pọ̀ ju àwọn tí àwọn ọmọ Israẹli fi dà pa lọ. Ní ìgbà náà ni Joshua wí fún Olúwa ní ọjọ́ tí Olúwa fi àwọn Amori fún àwọn ọmọ Israẹli. Ó sì wí ní ojú Israẹli pé ìwọ Ọlọ́run dúró jẹ́ Gibeoni àti ìwọ òṣùpá ní àfonífojì. Hallelujah. Nǹkan tó fà á tí February ò fi pé 31 yẹn ọjọ́ méjì yẹn ni. Olúwa Joshua bẹ Ọlọ́run pé jẹ́ kí oòrùn àti òṣùpá kún dúró ní agbede méje Abuja lórí. Hallelujah. Don't be Christian in this. We are rubbing the wall. Baba ti meto abi baba gbadi mu. Abi Olola to ti pe ni esi die. Kini do fa ti ti ajẹ to em February of 34. O le ni Jesu o tete ji. Jerry. Hallelujah. Abi. Ojo meji ye. Won wa pa awon eni pakupa. Then àwọn ọba márààrún lọ sáwọn inú kòtò kan wọn wá yí òkúta di gbogbo àwọn tó ní ẹ̀ ní nílárí
bi ole bi oju kokoro bi orun orun sisun orun ya oluwa shamojo ayoku tadi omo yesu because te ba ti fail oju august december ti baje ti osu yi ati september ba ti lo happy new year lo kuka make e kon gba be elomi le fi gari sodo ti ori pe ko se don ji agbo ko se don ji agbo ni ile ya to lo yi awon agbo papa awon wa lockdown hallelujah hallelujah when you look at it we are afraid of fall too much but if the Lord is with you who can be against you nobody can be against you it's because you are not close to God you didn't know him only a year wa mi ni biti emi ko si eye wa mi ni biti emi ko si oni aguye awon alufa ti a ro pe olorun lo po won tolorun o ran dise that is the reason that we bad lo sile te lo wa ibadi e le bojo ko fa omo ojo awon lojo ko do mi o le bojo lojo omo ojo nkan to de sabe ko derun won de ti accident won de ti ki fani maja won de ti ka omo ojo le ma wa ejo nigba to luwa osokun mo e latorun to be si ko gba ni to lu o fe lo ja ni kara ni hallelujah hallelujah o mo ki suyan ni oko to to ni tadi ye o to ni te wure o to ni te malu iwo kon yin mo bo se ko ni ti ni se ko ni ti abi ba isa ni mo je bo fun ba isa ti to fra wu ku ni Hallelujah. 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 Tell me why you come over. Gbogbo e ti mo aye fo aye to fe aye easy. To ma ti gbo mo yen de waju be yen. O ni hallelujah mo dupe. Hallelujah mo dupe. Hallelujah ogbe yen o. Hallelujah mo dupe. Ore ti ma ba se fun mi. Ojo yen kere wa ba ojo to mo fe di doctor ojo to mo fe di pilot e fi ope yen je kini e fi baje hallelujah e ri be se gbejo yen la roke lepe mo bi toro baje si se le fe tre mo wa la igbe dani je yi e yon buruja e yo shuru when you look at the book of Genesis 6 verse 1 to 10 o nigba ti mo boju o le o ni orin oluwa gbanje gidi tori pe o da eniyan ni aworan ara re dede ma ka si sale won tun wa kora won jo won lo fe ko babeli won fe je kini oluwa wa ju fọlu saarin won ede won se kini ede won da se e ma tun beru isubu lati rin lo to ba re lo pin si baba aye baba aye nígbà tí mo wà kékeré tí mo nìkan wà lọ́wọ́ ẹ ṣé a níbi tó kí rán mi lọ lóru bọ́ọ̀nù gbàgbé àdásókò mo ti wọ̀nà mo ti lọ tí mi ò bá bá ṣì gidi má bá yín wín
Is that you mean she tell me no she dey kokoro le mi lo mu iwin ke ba ti e lo ko se le de ko afia no and I cannot see anybody to die. The only person I reference is God. And the Lord said unto Joshua, fear them not. Fear them not. For I have delivered them into your hands. I have delivered them into your hands. You shall not a man of this kind of country. Ninu Oshu yi, shall be delivered into your hands. Yeah. Ema beru mo. Teba lore to je minister. Teba jo lore to je kini, to je governor. E pati si won lara. Ton ba pe yi ke ki won ton ba de pe yen da won no. Ajumo bi o kan ta no. E do le ba ron si lo je ki ni. Ibu ba da ajumo bi te ti ku e fo we yen le. Ajumo bi ti lo. Jeri. Abi? Ke la je ton sa ajumo bi fun pa ton juri le se. Oju ni won si ajumo bi. E lo de ku. Ajumo bi ti ku e yo ko no we. Jeri. Hallelujah. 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 When you look at 1 Samuel 1:1-10, can somebody read? Now there was a certain man of Ramathaim Zophim of Mount Ephraim, yes. And his name was Elkanah, the son of Jeroham, the son of Eli, yes. The son of Tohu, the son of Zu, yes. And Ephratite, yes. And he had two wives. The name of the one was Anna, and the name of the other Peninnah. And Peninnah had children, yes. But Anna had no children. And this man went up out of his city yearly to worship and to sacrifice unto the Lord of hosts, Shiloh. Yes. And the two sons of Eli, Ophni and Phinehas, yes. The priests of the Lord were there. And when the time was that Elkanah offered, yes. He gave to Peninnah his wife, and to all her sons and her daughters, yes. Portions. For unto Anna he gave a worthy portion, for he loved Anna. But the Lord has shut up her womb, and her adversary also provoked her soul. For to make her pray, because the Lord has shut up her womb. Yes. And as he did so year by year, when she went up to the house of the Lord, so she provoked her. Therefore she went and did not eat. Then said Elkanah, her husband, to her, Anna, why weepest thou? And why eatest thou not? And why is thy heart grieved? Am not I better to thee than 10 sons? And the answer is no. So Anna rose up. And the answer is what? No. So Anna rose up after they had eaten in Shiloh, yes. And after they had drunk. Now Eli the priest sat upon a seat, yes. By a post of the temple of the Lord. And she was in bitterness of soul, yes. And prayed unto the Lord, and wept sore, yes. And she vowed a vow, and said, Hallelujah! Upon Inua, vow a lot to like Uma. Only to back before someone, aye. Ah, me time will call him, I'm a black pere tomato. Oh, there be. First morning, o belong kore oluwa gbo adura e ko te kin wa si kore debi to ti gba tomato wa ko de mo pe kon kekere yen no fi so mo le ti o fi ni lari. When you look at Ephesians 5:1-5, Ephesians 6:4-8, Ephesians 12:4-11, then when you look at the book of Proverbs 4:1-5, Proverbs 1:18-24, only don't say you mistakenly vow. Some people are in America, London, get back today, and they will not come back to see Nigeria again. They've lost it. Because what is of all on way, Timon Bati Dilari loan, and Doba Mumba Visa, 120,000. What about to me, Baba Moko? But you won't see, when the daddy wants to share, share one, you know, put the fire, who can get it? Kidani Lokudan. Share ya, who can get it, and don't hear Baba Baina. Show what? Jay Lenda Baba Ilaja. Hallelujah. Yes. My ceremony. Yes. He was going to see me. I said, I think I got this. You want to see what she would be. My chef, you know, sorry. You want to go alone. Don't you alone, baby? What's in bed here? Yes. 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 Yes.
ele to ba ma mu anu ago kadu meje awon kadu ya ma janu tray bi Liberia ni o ama yilo ama yilo ama yilo ama ama tuba baka ama so pe ma disgrace mi o ama ti kadu e pada ti pada ama ve eje o kini kadu meje ni se gbe ni ton promote l'office kini kadu meje to ninu e Tabanika kari uluwa wa Iyashuri yamo Tabanika kari uluwa wa Iyashuri yamo Tabanika kari uluwa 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 Some people go to the armories. Some people will go to bank and borrow money. Some people will go to their neighbors and do a lot of rubbish thing because they don't want disgrace. They don't want fall. And look at what the Lord was telling Job in Job 42, from verse 10. He blessed Job more than before. He pat Job in the back. For you standing throughout the whole trial, you are my best person. But Job said something. Hallelujah. Before the 42, Job 3, from verse 10, 6 to 14, Job said something. As for that night, only as for that night, the darkness sees it, uh-huh, may it not rejoice among the people. Yoruba. Ki o ma read it to 42. Kí o ṣubòru náà pìlìpìlì, kí o má ṣe yọ pẹ̀lú ọjọ́ ọdún náà, kí o má ṣe kà mọ́ iye ọjọ́ oṣù, kí ọdún náà kí o yàgàn, kí o wọn ayọ̀ kan kí o má ṣe wọnú rẹ̀ lọ, kí àwọn tí ń fi ọjọ́ gẹ̀gùn kí o fi gẹ̀gùn, tí wọ́n múra tán láti ru léfẹ́fẹ́ ní sókè, kí ìràwọ̀ òfẹ́ fi ọjọ́ rẹ̀ kí o ṣókùnkùn, kí o má wá sí ìmọ́lẹ̀, kí o má sí, kí o má ṣe ní àfẹ̀mọ́júmọ́. Yes. Nítorí tí kò ṣe
nítorí tí kò sẹ ilẹ̀kùn ní ìyá mi bẹ́ẹ̀ ni kò sì pa ìbànújẹ́ mọ́ kúrò ní ojú mi èéṣe tí èmi kò fi kú láti inú wá àbí tí èmi kò fi pin ẹ̀mí mi nígbà tí mo ti inú jáde èéṣe tí ó kún wá pàdé mi àbí ọmú tí èmi ò mú ǹjẹ́ nísinsìnyí èmi ìbá ti dùbúlẹ̀ jẹ́ èmi àsì dákẹ́ èmi ìbá ti sùn èmi ìbá ti sinmi pẹ̀lú àwọn ọba àti ìgbìmọ̀ ayé tí ó mọlé takété fún ara wọn tàbí pẹ̀lú àwọn ọmọ aládé tí ó ní wúrà tí wọ́n sì fi fàdákà kún ilé wọn tàbí bí ọ̀lẹ́ tí a sin èmi kì bá ti sí bí ọmọ ìṣẹ́nú tí kò rí ìmọ́lẹ̀ níbẹ̀ ni ẹni búburú ṣíwọ́ ìyọnilẹ́nu níbẹ̀ ni ẹni àárẹ̀ wà nínú ìsinmi níbẹ̀ ni àwọn ìgbèkùn sinmi pọ̀ wọn kò sì gbọ́ wọn amúnisìn àti ewé àti àgbá wà níbẹ̀ ẹ̀rú sì di òmìnira ẹ̀rú di òmìnira olówó rẹ̀ nítorí kí ni a ṣe fi ìmọ́lẹ̀ fún ọ̀tọ̀ṣì àti ìyè fún ọlọ́kàn kíkorò tí wọ́n dúró de ikú dínkù wá ṣùgbọ́n òun kò wá tí wọ́n walẹ̀ wá jù fún ìṣúra tí a bò mọ́lẹ̀ pamọ́ ẹni tí ó yọ̀ gidigidi tí inú wọn sì dùn nígbà tí wọ́n bá lè wá ìsà òkú kí ni a fi ìmọ́lẹ̀ fún ẹni tí ọ̀nà rẹ̀ dùn mọ̀ sí tí ọlọ́run sì ṣọgbà dí mọ́ká nítorí pé ìmí ẹ̀dùn mi ṣáájú kí ẹjẹun ìkọrù rẹ̀ àmì sì tú jáde bí omi nítorí pé òun náà tí mo bẹ̀rù hallelujah nítorí náà ohun tí mo bẹ̀rù gidigidi òun ló dé bá mi yìí àṣeyìnbó àṣeyìnbó ìbí dé ṣé ẹ gbọ́ yorùbá ṣá nǹkan tẹ torí ẹ lọ́ra létí fi àì oúnjẹ kí àwọn èèyàn má bàa yọ yín lẹ́nu lágége níbi dẹ̀dẹ̀ ń gbé ní banana island àti potato island àti legede island oúnjẹ ó dẹ̀ wá láàrin òru ó dẹ̀ wọ́ wọn lọ ṣé kò wá òkè bẹ́ẹ̀ owó wa náà fi ralẹ̀ báwo lè mọ́jẹ́ lè ralẹ̀ 100 million ilẹ̀ nìkan àdẹ̀tí ìkọ ẹ̀dẹ̀ ní kí ojú okó mi má wà gbé wọn lọ ṣé wọ́n ń gbádùn fílẹ̀ wọ́n ń gbádùn lẹ́kí ìsìnjá ṣé wọ́n ń gbádùn omi halẹ̀ lẹ́yìn lọ́hùn ojú ń gba bíbọ̀ wájú hallelujah ó tiẹ̀ wá mú mi kọ àwọn tó wá láti irú ìlú wa tó wá láti òkìtì pupa tí náà síbi omi tó ń lọ gbé kòyí tó ń gbé àjà tó ń gbé banana island potato island tó ń gbé youth leader island àwọn ìṣèbàdà wọn ìṣèbàdà lẹ àti wọn bá dé wọn ní plan wọn kò ti fẹ gbé jẹjẹ rí gbogbo ẹ ti bọ sí i ṣé a rí inú yìí tí ò ní plan ìyàwó reverend tí ò ní plan tó ju àdúrà lọ ìyá bọ́lá tí ò ní plan ìmọ̀ wẹ́ẹ̀dì kan yé lé láti ṣe inú mẹ́rin ìkọ̀dà ti rí pàpà ti mọ̀ ìkọ̀dà bàbá pàdé lè tó kù kákan tẹ̀lé débẹ̀ rí ṣé yìí ìmúra ìyá bọ́lá lọ́jọ́ yẹn ó láti bàbá bọ́lá lẹ́ẹ̀mẹ́wàá ó yá lọ jòkó sẹ́yìn ẹni èèyàn tèmi mo tó sẹ́yìn ẹ̀ mi ò mọ plan ìyá bọ́lá àtàwọn èrò ẹ̀ tó ń sá káàkiri owó tàdé náà owó táwọn ọkùnrin náà tó tí wọn tí wa ò yọ ó ṣàn rọ̀bò pàtàwọn ìyàwó àlàgbà bá dé wọn àtàwọn tó lọ wọ́n ṣe fi kóòkì kọ́ba wá nìyẹn wọ́n ru chachacha níbi ijó ìyọwọ́ sókè lálálálá mọ́ olùwà ẹ̀ tó bímọ náà lẹ́yìn ọtí lẹ́nu olùwà tó bí hallelujah ó ti wà ìmọ̀ ọlọ́run ni ò ti ẹ̀gbẹ́ mí mi mo ní kí gbẹ́ nìkan lọ tó máa ṣe bí sójà lẹ́yìn mi ìyẹn ọlọ́run wà tó jọlè kó tó kúrò mí ẹ̀ ọlọ́run wà tó ó ní plan tiẹ̀ ká tó mọ́lẹ̀ gbàrà ó ti bọ́ sí ìdí ọtí ó ti bẹ̀rẹ̀ sí falọ́lá alámúdá mo ti ẹ̀ ti dé mo ti dé allen mi ò rí olúwa ọlọ́run wà lẹ́yìn mọ́tò nínú kí wọ́n yọ ọ̀nà mi lẹ́nu fún ló bá fẹ́ gbé mi kan gbé mi ṣé rí ìmọ̀tẹ́ mi sọ so we should kò tí ẹ̀ sí bodyguard kankan ara ẹ̀ ló gáàjì hallelujah wọ́n kàn padà sí 91 from àmì sam 91 àti sam 127 bí kò ṣe pé olúwa ṣọ́ mi mo ṣe lọ́tí mo bọ̀ yìí wọ́n yà tètè kúrò mẹ́ kílẹ̀ má ṣù torí mi ò mọ plan security wọ́n má ti lọ gbé mi mọ́ gbogbo wa lọ hallelujah don't fear fall
Don't fear what? Four. Then Hebrews 13:1 to 5, Hebrews 6, from verse 4 to 10, Hebrews 11, from verse 5 to 10. Then Romans 11, from verse 30 to the end. So we can round it up. Don't fear what? Fall. And do you fear let me live back? Cherry, do you fear let me live back? No. Possible. Like ye. Hebrews 6 verse 5. Yes. And after the good word of God, and the power of the age to come, yes, if they fall away, To renew them again to repentance, since they crucify again for themselves, yes, the Son of God, And put into an open shame, yes, for the heart which drink in the rain that also come upon it, yes, and bear as useful for those by whom it cultivated, receive blessing from God. But if it is bare thorns and break, it is rejected and near to be cursed, whose end is to be burnt. But beloved, we are confident of better things concerning you. Yet since that accomplished salvation, though we speak to in this manner. For God is not unjust to forget your work. Hallelujah! God is not unjust to forget what? Your good work. E ka be ni Yoruba ko le yi won. Ye ro pe boya ko si kan ofe lodo Olorun. O da be to de free, o da be to de Sierra Leone. Tony, this is free town. O da ja won no be to de Tabuka. O ni ko ori eran agbasale. O je na rice gbo boy si waju ni yen. O je to. O ni ko we bless you. This is free town. Everything here is free. You know free. You go nowhere, they will take your shoe. Nothing is free. Nítorí Ọlọ́run kì í ṣe aláìṣòdodo. Ẹ̀yin lánàádù, ẹ̀yin olè. Tí yóò fi gbàgbé iṣẹ́ yín. Kò lè gbàgbé iṣẹ́. Àti ìfẹ́ tí ẹ fi hàn sí orúkọ rẹ̀. Nípa iṣẹ́ ìránṣẹ́ tí ẹ ti ṣe fún àwọn ènìyàn mímọ́. Iṣẹ́ ẹ sì ń ṣe. Bàbá sì fẹ́ kí olúkúlùkù yín kí ó máa fi irú àìsinmi kan náà hàn. Fún ẹkún ìrètí títí dé òpin. Kí ẹ má ṣe di onílọ́ra. Ṣùgbọ́n aláfarawé àwọn tí wọ́n fi ipa ìgbàgbọ́ àti sùúrù jogún àwọn ìlérí. Nítorí nígbà tí Ọlọ́run ṣe ìlérí fún Abraham. Bí kò ti rí ẹni tí ó pọ̀ ju òun láti fi búra. Ó fi ara rẹ̀ búra wípé. Nítòótọ́. Ní bíbù kùn. Èmi àbùkù fún. Hallelujah. Yẹ́n pé Ọlọ́run ò sí kò sẹ́yìn tó fẹ́ bá búra pé òun ò ní mí sẹ́. Ṣé o ṣe fẹ́ bá màbí òṣè? Ọkùn láìní mẹ́ta kan sálẹ̀. Ó yẹ ká bẹ̀ lọ. Ní BBC, èmi ò mọ BBC. Bẹ́ẹ̀ náà sì ni. Lẹ́yìn ìgbà tó fi sùúrù dúró, ó rí ìlérí náà gbà. Hallelujah! Lẹ́yìn tó ní sùúrù tán, ó rí ni. Ó rí ìlérí náà gbà. Eléyìí tẹ̀yìn máa fi ní sùúrù. Orí tẹ máa kọ láti ní lọ́dá bá òkúta àti ìjẹ̀bú ni pé ẹ lé ẹ bá. Ẹ tún bẹ̀ tó bá pẹ́ ẹ máa ogo tó ń jẹ àgbà. Lẹ́lẹ̀lẹ́. Ẹ jọ. Ẹ jẹ́ kí ìbèrè láwọn tó ṣe wẹ́ndì ní báyìí. Ajílété nígbà tẹ ṣe wẹ́ẹ̀dì yín aago wo ló gba sábídíkètì sọ́wọ́ tọmọlé ẹ lọ́wọ́ aago kankan wo ló gba kò lè rántí nítorí pé ó ti gbé ẹnìkan lódìdí ajágbéyọ̀ bọ́ọ̀lù ti lọ is drafted into it obìnrin nínú ẹ̀ máa ń dùn jù lọ́jọ́ wẹ́ẹ̀dì. Wọ́n pàpà kúrò nílé tó bá dàní kí bọ́ọ̀ yẹn máa jókè ẹ̀dá máa sọ̀pá kọ́nù ni orí ẹ̀ ti wúwo jẹsẹ̀ ẹ̀ lọ. Hallelujah. Ẹnìkan nígbà tọkọ ẹ̀ olówó lọ́wọ́ tó ṣe ń gbé mi ẹ ní òun lára òun rí Fẹ́mi máa ń lásídẹ̀ẹ̀dì ṣáni ọdún kẹfà rí o from 2015 ìyàwó Fẹ́mi mẹkáníìkì ìgbà orí ẹ̀ ò tí ì pa o ìgbà tó kọ́ṣẹ́ orí ẹ̀ ò tí ì pa o orí ti páàsì. Ìgbà àgẹ̀ ó lè mú páìpù gbogbo mẹ́jọ ọmọ tí so ti is not even again. Ṣé ẹni kan tẹ́ mi sọ bí bó ṣe rán Báyọ̀ ní Báyọ̀ ra wa òun àti Báyọ̀ ń pàdé ni ṣé rí nǹkan tẹ́ mi sọ. Ó ti born again ẹ má máa fojú àná wo anybody ẹ tó bá fojú àná wo òkú ẹ bá rà lọ́jọ́ ẹ ti gbogbo ẹlẹ̀ ṣé rí nǹkan tẹ́ mi sọ. Kì í ṣòun ẹ má tẹnu mọ́ra lọ́rọ̀ jù ìwà ti kọ́lé wá fún mi. Hallelujah! Tẹ́lẹ̀ ló mú gbọ́kò mú mọ́.
kankan na le so ma gbe fun kan lo to ba gba kuro inu an ba won ba yo won ina omo odo e ni ba yo do kan seri hallelujah e mo ju kuro me ma fe ti si je mo de mi so ti e ba mo ve bo wa si jori tori oro yin ti mule ni ba si mo se ba wa bi sa lo tori e loro gbo abi ki ko we ron je si pe mo ti transfer mi mo ti mi oni ko bi to se gbe mi lo mo ja se mu we wa ni hallelujah hallelujah jori lata aro la lo e je ki aya yin o le pe e ma win ti e ba ti fire si pe e ma win e ni le sun e de ni je ki anybody fi se yeye won de le ba yin le because owo sinu le owo de sinu gboro inu gbo la tin ko woju ko wo jade kódà bẹ ẹjọ lọ gbé tirẹla ara ráìsì wa àgbò wa ní wẹẹsì tó kọjá wọn lórí tọdọ my 12 wọn ti dúró wọn tẹ jẹgbọjá wọn bẹ sí mu bọlẹ tó rà tó mu bọlẹ tó rà wọn rà tọ lórí ẹ ṣé èyí ló ti ń ṣe àgbò yẹn ẹ wá nǹkan fọwọ́ ṣe ẹ fọwọ́ ṣiṣẹ́ ẹ ronú dáadáa pé ọlọ́run ò lè ṣe bí kò lè lè dá yín fún ẹbí kò lè dá yín fún ìyá ẹ̀yin lè fira yín sí i hallelujah then Hebrew 11 from verse 6 ṣùgbọ́n láìsí ìgbàgbọ́ kò ṣeéṣe láti wù hallelujah láìsí ìgbàgbọ́ ṣe kò ṣeéṣe láti wù ọlọ́run bẹ̀rẹ̀ láti wá àgbọ̀lẹ̀ yìí wọn. Verse 8. Nípa ìgbàgbọ́ ni Ábírámù ní ìgbà tí alẹ́ jáde láti ibi tí òun tí àpè jáde láti lọ sí ibi tí òun yóò gbà fún ilẹ̀ yìí ó gbọ́ ó sì jáde lọ láti mọ ibi tí òun rè nípa ìgbàgbọ́ ni ó ṣe àtìkò ní ilẹ̀ ìlérí rẹ̀ bí ẹni pé ní ilẹ̀ àjèjì ó gbé inú àgọ́ pẹ̀lú Ísákì àti Jákọ́bù àwọn ajọ́gbọ́n ìlérí kan náà pẹ̀lú rẹ̀ nítorí tí ó ń retí ìlú tí ó ní ìpìlẹ̀ èyí tí ọlọ́run tẹ̀lé tí ó sì kọ́ nípa ìgbàgbọ́ ni sára ti kára rẹ̀ pẹ̀lú fi ní agbára láti lóyún nígbà tí ó kọjá ìgbà rẹ̀ nítorí tó ka ìtọ́ ṣe ìlérí sí olóòótọ́ nítorí náà ní ọ̀pọ̀lọpọ̀ ṣe ti ara ẹnìkan jáde àní ara ẹni tí ó dàbí òkú ọ̀pọ̀ bí ìràwọ̀ ojú ọ̀run ní ọ̀pọ̀lọpọ̀ àti bí yanrìn etí òkun ní àìníye gbogbo àwọn wọ̀nyí ni ó kú ní ìgbàgbọ́ láì rí ìlérí wọn gbà ṣùgbọ́n tí wọ́n ti òkèrèrè ṣùgbọ́n tí wọ́n rí wọn ní òkèrèrè tí wọ́n sì gbà wọn mú tí wọ́n sì jẹ́wọ́ pé àlejò àti àtìkò ní àwọn lórí ilẹ̀ ayé nítorí pé àwọn tí wọ́n sọ irú ohun bẹ́ẹ̀ fi hàn gbangba pé wọ́n ń ṣe àfẹ́rí ìlú kan tí ń ṣe tiwọn àti nítòótọ́ ìbáṣepọ̀ wọn fi ìlú tí wọ́n ti ń ṣe tí wọ́n jáde wá sí ọkàn wọn ìbá ti rí àyè láti padà ṣùgbọ́n nísinsìnyí wọ́n fẹ́ ìlú kan tí ó dára jù bẹ́ẹ̀ lọ èyí ni ní ti ọ̀run òun náà ojú wọn kò ti ọlọ́run pé kí a máa pè òun ní ọlọ́run wọn òun tí ó ti pèsè ìlú kan sílẹ̀ fún wọn nípa ìgbàgbọ́ ní Ábírámù nígbà tí Ádámù wò fi Ísákì mú wọ. Nínú oṣù ọgọ́sì ẹ gba ọlọ́run wọn torí ó ti fún wa ní mọ́tò kan ní on the first hour of the first day kí ló fún wa Psalm 23 that's pé olúwa ṣe fẹ́ ṣe ìyanu kí ló ní ká máa kà lóṣù yìí Psalm 23 olúwa lolùṣọ́ àgùntàn èmi kì yóò ṣe aláìní that mean you want to do something new something great for you wọ́n ní ta bá ń jáde Psalm 23 ta bá débi tá ń lọ Psalm 23
la ba tun fe kuro me 23 nitori pe ori lori irin ninu ile lori phone olo ma jo wa loju sumo to ba ti be si fin colori oluwa loluju agbonto mi emi ki o se alai ni o mu mi dubule ni papa ko sha ma se ka lo de to ba tun wa lo ro bi ko to so ni Matthew 6 o ye ko kan e ba le pe osu yi osu ayo yi sugbon o don fear for. Don't want to be afraid of falling at all. Won fi lo Jesus na ni John 3 John 4. Oni ki je lo gbe Jesus lo sori oke parapata. Oni ko wo isale. Oni gbogbo nkan to wa laye ran ma fun. To ba le se kini, to ba le fall fa wo. Sugbon lo wo fall, baba o lo ni gbogbo e. Hallelujah. Hallelujah. Then no ba wo Matthew 6. Latin verse 27. Lo se sale. Kilo wa. Matthew 6 from 26. The Lord will bless you. Amen. The Lord will bless you. Amen. Then look at another great boy who refused to what he never cared about for. In Genesis 37, from verse 18 to 24, then Genesis 39, from verse 1 to 8, Genesis 39, verse 16, 17, 18, Genesis 40, from verse 1 to 10, Genesis 42, from verse 18 to 21, then Genesis 44, and Genesis 43, from verse 30, to 39, then Genesis 44 from verse 1 to 10, then Genesis 45 from verse 1 to 10. Only me ni Joseph, eti ni Joseph, ti eta sokweru. Only she baba mi she wa, only she baba mi she wa. Won gba so Olorun e, won ju sinu koto. Ori owo tele awon onisowo lo, he never fear for. Nigba ton ma ba pade, o ti doke. Hallelujah. Hallelujah. Nigba ton ma ba Joseph pade o se kini o ti doke.
Then you can get love with one song. Genesis 45. From verse 1 to 5, Genesis 46. From verse 10 to 17. Then Genesis 47, verse 1 to 8. And Genesis 48. From verse 26 to the end. One time Joseph. Baba ori for seven. Oh, one time Joseph. The age of 17. Nigbati Baba, I want to go to the LGBT. The father lived with him for what? For 17 years. Or daughter's son, what happened to him? Then he got to Masiku Baba, Genesis 50. From verse 10 to 17. Oh, then you come and look here, mommy. And when anyone, he later lay, when he went out, she might be a rule around. What do you mean, Shalom? Hallelujah. Don't fear fall. Don't fear fall. All falls are what? Some are tests. Some attest to you. Only tell, only ask, only one long lady, he got me go to the summer. She want my reaction, eh? Why they shall buy me be wrong? They shall buy me be wrong. One feel later in lorry. One day feel water in lorry, papa. But the landlord don't feel water in lorry. But when from one couple lane, the most I know, she had him. To the one who went to the phone to that, you go from the year, I go here. She had him, to the. Mi o mo ra ma ba pade gba ta ba nlo abọ ku ta fe Odo State ah a le di e o cheri hallelujah iro am baba yeso ya ka ti won mo le ile ti ya yin lo yi ai mo ye gbese ya won ta baba ye gbade mi wa ti gba ya mi ati ko ri mi le pe orun je ki ya mi tete ku baba ko ye mi bo bi eleyi wa dirun fun bi to wa dirun fun to won di mo ta won ma pa eri on a les drones là, on voit les, et tout va, va, tout va qui est mon, ah, eh, yai, coucou l'homme, on remet tout ma vie, tout ma femme, il dit mon logique, non, l'année c'est quoi, c'est, y a rien, j'ai pas mes fouilles à demander au homme, ah, on oublie, on a dit, si, on s'y va là. À de faire un moment, à un an, c'est bien, c'est à dire ton panléa. À dire ton panléa, je l'ai dit, man, besoin de toi, tu es un peu plus. Alléluia. Elle a mis des savoirs, quand on peut tous, ou des savoirs, mais non, sous chouchou. Mais toi, y'a un homme, mais là, quand j'ai dit, on va mal, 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 on va mal. Don't see me, look at my chicken. Don't you love? Don't you come out to love? Hallelujah. Hallelujah. As the Lord turned the captivity of Job when he prayed for his friend, also the Lord gave Job twice as much as he had. Hallelujah. Hallelujah. All was triumph. Go down again a little. Then came there unto him, all his brethren, and all his sisters, and all they that had been of his acquaintance before, and did eat bread with him in his house, and they bemoaned him, and comforted him over all the evil that the Lord had brought upon him. Every man also gave him a piece of money, and every one an earring of gold. So the Lord blessed the latter end of Job more than his beginning. Hallelujah! Ben, ben, y'a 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 Marie. L'un d'un son, y'a ma brésil, ben, de quoi? Je m'en dis, y'a soumou. J'avais qu'elle est. Oh, mon Dieu, ben, pour toujours mission. On est j'avais qu'elle est, oh. Oh, tu connaissons. On est pas dit, Abraham, on m'a dit, on est dans le livre. A quoi tu m'as dit, ben, y'a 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 Then I want to know how to do it. So I want to be able to do it. This is the work I did long. Oluwa Job. I'm not afraid of fall. I now saw, the one of Job to be a trial period. Please change me and turn me to the right path. Close your eyes.
and pray to God. It means out of Britain, it means out of Dublin, it means out of Ireland, it means out of Lebanon, it means out of Abokuta, it means Abokuta out of Zore. And then you know, no, back here. Oh, no, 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 when you look at the book of Daniel 1, verse 8, Daniel 3, from verse 10 to the end, Daniel 4, Daniel 5, and when you look at the story of Nebuchadnezzar, everything is about four. And when you look at the Naboth vineyard and the death of Uriah, pray to God, pray to God. Tell God now, I'm not afraid of falling here. Kill over now, but the teacher of Injali, he got up and bad like one by salary, one by protocol, house allowance, motor allowance, Adugo allowance, Ojo allowance, Oru allowance, one by Gugu Etiti, one Jitu Jali, man. It was just still. One Jali Shari. Go see politician Makolaye, you have to see Pai Modu, Gugu Oli. Oli, Bata Bata, one day you, get Ugu Okuni, one. Velati Corinthiti won fe gbo won ro go velati ku ori yen ti pare yo ni o de ba mi le lo agbere ro sile o ba wa je ton bon wo trend ma fi lo si bi won wo buka pa bon won wo buka ton je ton ma fi lo si bi won lo ra jo ni mi kan awon politician ton ma ra ti won ton ma fi lo si bon lo bon lo product ton ba tara form ti won ton ma fi lo si. Bon là, pour le bon là, on est là. Pour le bon pour le famille, il y a un chat. Tell God your plan for August. Et là, tu peux le voir là, et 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 tu peux le who art in heaven, hallowed be thy name, is the best prayer. For Psalm 23, in the morning, in the afternoon, in the evening. Jesus, Oluwa. Amen. Ema ma gba dura ke ma ko won seyin. Anytime ke ma gba dura ma te won si waju. E ko dura je le mu mo ki je okuta. Ki je ko te le si ni ko ma wo lowo. Imi baba won ti pain loju oju ni bere si doju eyan gidi awon yo bere si ran yin lowo olorun o ki gbe moto ta yan lore lori bed oni pati mo lala mo de report back mo do ko so ri bed oya ba jade won ti so be ni garage ije bed mo o back mo do wo yara then I to wa gbadura fun Nigeria gbogbo awon kan ba yan patapata ko luwa fun onu le o ti bere pelu won ko fi gbogbo onu le patapata kire le teyin lowo o da yin pe ka ma ji ara ye o da yin pe ka tu tenke je ri ke to je o o da yin pe ka ma suku ke ma tu mo kon be je lale o pe na won to mu ni shiwa o awon politicians o pe na won to mu ni shiwa o e mo won ijo lo school ni o wa ti sare ile yi ka kiri be ni ko fe pa yi wa tu ma ta zi lara ni titi. Jesus, Oluwa, Jehovah, Jesus Christ, Oluwa, don't you show us in January? Although you are not going to declare war for us, oh, declare war, so we be a battle. Oh, declare war, so we are my shepherd. O declare wars ori awon lopa. O declare wars ori awon dokita. O declare wars ori awon nurse. Then o tu wa mu gbogbo awon to te fire wo sile. O fi alafo saare won pe ni distance. Nlo gbogbo e ni o so ri sele. Gbogbo ile ina na ti observe. E ko to ko lu wa oju ti Jesu lo. Nitori mo fi Jesu to le le ta won so ko olugbele wa lowo. Lati wo the head organization. Pe Oluwa ti e wa show our way pray.
Congratulations.